àwọn jàǹdùkú jí ẹ̀rọ ìdìbò Bivas gbé. Alága àjọ tó ń ṣètò ìdìbò nílẹ̀ wa INEC Mahmood Yakubu ti ṣàlàyé àwọn àdójúkọ tí wọ́n rí lásìkò tí ètò ìdìbò ń lọ lọ́wọ́. Ó ní pẹ̀lú gbogbo ètò àti ìpalẹ̀mọ́ tí àwọn ṣe ṣáájú àkókò yìí, àwọn gídígàn kú kan tí kò sẹ́ni tó mọ ibi tí wọ́n ti wá tàbí èèyàn tó rán wọn ti jí ẹ̀rọ Bivas tí wọ́n fi ń ṣàyẹ̀wò àwọn olùdìbò gbé lọ ní ìpínlẹ̀ Katsina àti Delta. Yakubu sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣàkójọ ìbò táwọn èèyàn dì ní ìlú Àbújá lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 25 oṣù yìí. Ó ní oríṣiríṣi ìdojúkọ làwọn ti rí káàkiri orílẹ̀-èdè yìí títí kan ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ tó ń kó àwọn ohun èlò àti àwọn èèyàn tí wọn yóò ṣètò ìdìbò náà káàkiri. Yakubu ní púpọ̀ àwọn agbègbè jákèjádò orílẹ̀-èdè yìí ní ẹ̀rọ Bivas ọ̀hún ti ṣiṣẹ́ dáadáa àti pé àwọn ibi péréte kan ni wọ́n ti ní ìdíwọ́ lórí bó ṣe ń ṣiṣẹ́ mọ̀nàmọ́ná. Ó tún fi kún pé lára àwọn wàhálà míì táwọn tún rí ní bí àwọn òṣìṣẹ́ elétò ìdìbò kò ṣe rí ibùdó ìdìbò dé ní àsìkò tó yẹ kí wọ́n débẹ̀, ìyẹn aago 8 òwúrọ̀, nítorí àwọn mọ́tò tí wọn kò rí láti gbé wọn dé ibi tí wọ́n ń lọ. Ó tẹ̀síwájú pé ẹ̀rọ Bivas méjì ni wọ́n jí gbé sá lọ lásìkò tí wọ́n kọlu ibùdó ìdìbò kan ní Òṣìmìrìn, ìpínlẹ̀ Delta. Ṣùgbọ́n ní kíákíá ni àjọ INEC ti fi ẹ̀rọ méjì míì rọ́pò tí wọ́n sì wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò agbègbè náà. Wọ́n sì rí i dájú pé ìbò dídì tún tẹ̀síwájú padà ní kíákíá. Bákan náà lọ̀rọ̀ tún rí níjọba ìbílẹ̀ Savannah nípínlẹ̀ Katsina, níbi táwọn jàǹdùkú ti kọlu àwọn ibùdó ìdìbò káàkiri tí wọ́n sì jí ẹ̀rọ Bivas 6 gbé lọ. Àmọ́ táwọn òṣìṣẹ́ elétò ìdìbò tí wọ́n wà níbẹ̀ lo àwọn ẹ̀rọ míì dípò èyí tí wọ́n jí gbé, tí wọ́n sì wá nǹkan ṣe sọ́rọ̀ ètò ààbò ibẹ̀, tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí dìbò wọn lọ padà. Àwọn òṣìṣẹ́ elétò ààbò ti ní àwọn ti rí 3 gbà nínú àwọn ẹ̀rọ Bivas tí wọ́n gbé lọ yìí o. 3 míì sì wà lọ́wọ́ àwọn ẹni bí ẹ̀dá ọ̀hún tí àwọn kò tí ì mọ bí wọ́n ti ṣe. Yakubu sọ síwájú sí pé kì í ṣe ike tí wọ́n ń ju bébà sí fi dìbò ní àwọn tó ń kiri yìí fẹ́ jí gbé o, bí kò ṣe ẹ̀rọ Bivas yẹn gangan lohun tí wọ́n fojú sùn. Ó lóun nígbàgbọ́ ṣá o pé títí tí ètò ìdìbò náà yóò fi parí pátá, ohun gbogbo yóò máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ ni.